ẹjọ́ táyé pé yín lọ tí ó bá o, ẹjọ́ táyé pé yín lọ, ẹjọ́ táyé pé yín lọ tí ó bá o, ẹjọ́ táyé pé yín lọ, Olúwa ẹ lágbára ẹ tóbi jù, ẹjọ́ táyé pé yín lọ, Ọlọ́run tó dá wa sí o, ẹ lágbára ẹ tóbi lọ́ba o, ẹjọ́ táyé pé yín lọ. You are bigger than what people say, Jehovah. You are bigger than what people say. I say, you are bigger than what people say, Jehovah. You are bigger than what people say. Jesus, you are good. You are kind. Isn't it good to you? You are bigger than what people say. Father, you are good. I say you are kind. You are bigger than what people say. Ẹ ṣé, El Shaddai mi o, bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nílé ayé o, ẹ rántí mi. Ẹ ṣé bàbá tí a jọ kọ́, ẹ ṣé El Shaddai mi o, bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nílé ayé o, ẹ rántí mi. Mo dúpẹ́ o bàbá mi, mo wá jìbà lọ́dọ̀ rẹ, Olúwa mo jìbà o, fọ́rẹ̀ àtinú ìwà, ọba mímọ́, ẹ máa kú ìtọ́jú mi o. Gbogbo orí àjùkọ́ ọjọ́ kan tó ṣe láyé mi ló mú mi mọ̀ pé wá o bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi, títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ìbà rẹ ni mo ṣe Elédùmarè o. Ẹ ṣé Olúwa, ẹ ṣé El Shaddai mi o, bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nílé ayé, ẹ rántí mi. Ẹ rántí mi Olúwa, adáni má gbàgbé, ó ṣoore fọ́ba, ó ṣe tìjẹyìn lọ́tọ̀, ó gbàgbé mi ọmọ ẹ̀. Mo dúpẹ́ Olúwa, ẹ rántí mi o, ṣó rántí ìwọ náà? Tí ò bá rántí ẹ ò ní jí sáyé lénìí, àmọ́ ẹ tó sùn lálẹ́ àárọ̀ tí ò jí, torí pé ó rántí ẹ ló ṣe ní yá dìde ilẹ̀ ti mọ́. Ó rántí ẹ ní ẹni tíyàn bá ṣì wà láyé, ìrètí wà, kò ní fi ṣe ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ti ṣe. Ó wà láyé ni, tó bá ti kú nǹkan kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́, ọlọ́pàá wo ló fẹ́ fi mú? Ẹ rántí mi Olúwa, Olúwa ṣe, ẹ rántí mi o, ẹ tún rántí mi sóhun rere, ìwọ ńkọ́? Ẹ rántí mi Olúwa, ẹ rántí mi o, mo mọ̀ pé mi wá o, ẹ rántí mi o, ẹ tún rántí mi sí rere o. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ ṣóyọ dọ́dọ̀ ẹ, nínú kò sí kò tó kò ká, Ọlọ́run tọ́jú èmi àti, kò jẹ́ ká ṣàìsàn, kò jẹ́ ká àìsàn ṣe wá, kò jẹ́ ká kú lójijì, kò jẹ́ ká rógun káwọ́ lérí ìfẹsẹ̀jọlẹ̀, kò jẹ́ ká rógun àsìrípè fún ibi. Gbogbo àwọn tó lè kàn wá, kò jẹ́ kí ibi kàn wọ́n, kò jẹ́ ká máa sá kirikiri, kó máa gbé wa kiri, kò jẹ́ ká dẹrù àrùká, kò jẹ́ ká máa fẹ́ gba fún èmi àtẹnujẹ, kò jẹ́ ká yá mi, ọpọlọ wa ò dàrú, orí wa ò yí. Gbogbo bọ́tà ti ń tafà lọ́sàn-án lóru, Ọlọ́run ń ba ìmọ̀ wọn jẹ́. Ẹ ṣé o, òun náà kọ́, El Shaddai mi o, bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nílé ayé o, ẹ rántí mi. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ, fóore jíjẹ, fóore mímu, wíwọ̀, níná, lílò, sísùn, jíjí, jíjáde láyọ̀, wíwọlé láyọ̀, àti òpin ọ̀sẹ̀ yìí. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ Olúwa, ẹ ṣé, ayé ọpẹ́ yọ o. After all we've been through, ayé ọpẹ́ padà yọ. Ṣé wọ́n mọ̀ pé nǹkan tó ṣe ẹ̀ yẹn, nǹkan ló ṣe lómi tó mẹ́ni ẹ̀ lọ, orí fọ́ mi, ó dẹ̀ gbabẹ̀ lọ wá pé àìfọ́rí lásán, malaria lásán ló pààyàn. Mo rántí ẹ̀kan, malaria lásán ló pa o, kì í ṣe èdè o, kò ní èdè o, malaria lásán. Ó máa yẹ gba ẹ̀fọn ti jẹ́wọ́ tó fẹ́ jẹ́ ṣe léṣe, kò dẹ̀ torí ẹ̀ di malaria sí lára. Ó máa yẹ gbà tó ti ní typhoid Ọlọ́run wẹ̀ sàn. Àwọn àìsàn tó yẹ kó pààyàn dànù Ọlọ́run dẹ̀ wo èmi àti ẹ̀ sàn. Nǹkan tó ṣe wá tó pẹ́ lómi kò jẹ́ kó pa èmi àti ẹ̀.
Olúwo ṣe o, mo dúpẹ́ o. Ọlọ́run ni ó máa jẹ́, Ọlọ́run ni ó máa jẹ́ nínú ayé mi, nínú ayé rẹ. Lánàá ńlá ní làlá o, títí dé ayérayé. Ọlọ́run lẹ ó máa jẹ́. Ọba ńlá ni, ọba tó fọbajẹ tó rò ní, Ọlọ́run tó ń gba ìdọ̀bálẹ̀ ọba, Ọlọ́run tó jókòó ní ọ̀run tó fi ayé ṣàpótí ìtìsẹ̀, ẹ̀mí àwọn wòlíì olórí aríran gbogbo, ohun ìlẹ́nu akọrin, ọ̀ràn ọmọ oníṣẹ́ fàyàtọ̀, ọ̀ràn ọmọ aládùn wọlédè ni, ọba tí ń pani lálẹ́ tí ń dín ní lójúmọmọ, Ọlọ́run tó kọlà ọwọ́ tí ò jẹ́ ó ṣẹ̀jẹ̀ tí ò jẹ́ dùn wá. Bẹ́ẹ̀ ni ọba bí rẹ o kò mà sí o, Olúwa gbogbo ayé mo wò yíká, mi ò rẹ́ni bí rẹ Ọlọ́run tó ṣe ohun tẹ́nìkan ò ṣe, ọba tí kì í lẹ́ni kó tó mú ni, ajá má jẹ̀bi ẹni, aṣòro kọlù bí ògiri gbígbẹ, àwòwò má ṣe é gbé, àwòwò bí àtẹlẹ̀kẹ́ ni, ọ̀pá tí nìkan lè kọ ọ̀run, Ọlọ́run tó ń gbé ní okùn yìí bọ́, ọba tí fúgbà ayé farati tí ò fara tó ń kún, ọba tó lóyún ara rẹ̀ tó bí ara rẹ̀ tán, ó sọra rẹ̀ lórúkọ jọ̀rọ̀jọ̀rọ̀ gbàngbàngbà fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ gòdògbò agódògbà. Alágbára ńlá rí àti Ọlọ́run, ọba tó fọhùn tí ayé yọ, ó sàn àrà. Bẹ́ẹ̀ ni ohun ẹ̀fà igi kédárì ya, igi kédárì ti Lébánánì, Ọlọ́run àwọn ọmọ ogun mo gbé ọ̀gá. Ọba bí rẹ o kò mà sí o, tó bá rí bẹ́ẹ̀ kẹ́ ń gbọ́ o, èmi ò rọ́bà bí Ọlọ́run tèmi o. Lánàá ló ní lọ́la o, ti dé ayérayé. Ọba bí rẹ o kò mà sí. Nínú gbogbo àgbáyé èmi wò yíká, kò sọ́ba tó dàbí rẹ̀ Jésù. Nínú gbogbo àgbáyé Jésù, kò sẹ́ni tó dàbí rẹ̀ o. Ọba bí rẹ o kò mà sí o. Ènìyàn bá ti gbé mi mì, wọ́n bá ti gbé mi mì, wọ́n bá ti gbé wọn náà mì, tí ìbáṣọ Ọlọ́run tó wà nípa tiwa, wọ́n bá ti gbé wa mì lóye, Ọlọ́run ni ò fi wá lé wọn lọ́wọ́. Bí kò ṣe rẹ̀ Ọlọ́run tó lágbára, ayé ìbá ti gbé mi mì o. Bí kò ṣe rẹ̀ ọba tó jà fún mi o, ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe, ọba tí kìí lé ní kó tó mi ní ajá má jẹ̀bi ẹni. Bẹ́ẹ̀ ni èmi ni tí ń jẹ́ èmi ni, ẹ̀rù jẹjẹ létí òkun pupa, ẹ̀rù jẹjẹ tó mi igbó kìjikìji, arógun dádé arógun má ṣojú, ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bíi gà yájú ọkùnrin ogun, mo rí tó ja ogun ayé mi àti ẹ lónìí, tó ṣẹ́gun gbogbo ọ̀tá wa fún wa. Alágbára ní Síónì, Ọlọ́run tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Mo gbé ọ̀gá Ọlọ́run gbogbo àgbáyé, mo ṣe ìbàrẹ̀. Ayé ìbá ti gbé mi mì, bí kò ṣe ìwọ ọba tó ń jà fún mi o. Ayé fẹ́ yẹyẹ mi ṣùgbọ́n Ọlọ́run ni ó gbà wọ́n try, Olúwa ni ó gbà fún wọn. Ènìyàn fẹ́ yẹyẹ mi ṣùgbọ́n Ọlọ́run ni ó gbà o. Kò ságbára tó dàbí ti Jésù láyé lọ́run, kò ságbára o tó dàbí ti bàbá, kò sí rárá, kò ságbára o tó dàbí ti Jésù. Agbára tó jágbára lọ, kò sórúkọ tó dàbí ti Jésù láyé lọ́run o, kò sórúkọ o tó dàbí ti bàbá. Gbogbo ayé ẹgbọ́n, kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ tó jórúkọ lọ, orúkọ làlàlàlà lórúkọ Jésù. Gbogbo ayé ẹ bá mi kọ, orúkọ làlàlàlà lórúkọ Jésù. Òṣogbo orúkọ Jésù o, ó sáwọlẹ̀, wọn tó bẹ́ẹ̀ kọ́ dúró. Àjẹgbó orúkọ Jésù o, ó sáwọlẹ̀ o. Èmèrè gbórúkọ Jésù, ó sálọ o. Àníṣe èmi tó yìn gbórúkọ Jésù o, mo dá láyọ̀. Orúkọ làlàlàlà lórúkọ Jésù. Agbára làlàlàlà lágbára Jésù. Agbára wariwo, agbára o Ọlọ́run mi kò lè di bàjẹ́ o láéláé. Agbára o Ọlọ́run mi kò lè di bàjẹ́ o láéláé. Kò lè di bàjẹ́ o láéláé.
kò lè di bàjẹ́ ò láíláí. Agbára tó jí òkú dìde kò lè di bàjẹ́ ò láíláí. Agbára tó ṣàgànjọ́ lọ́mọ kò lè di bàjẹ́ ò láíláí. Ó sọ lórí burúkú do lórí ire kò lè di bàjẹ́ ò láíláí. Mo lè sọ wípé oh yes ẹrú oṣù kò bá mi, Sátánì bàbá wọn gan bà mí lẹ́rù. Mo lè sọ wípé oh yes ẹrú àjẹ́ kò bá mi, torí mo lólúwa oh yes agbára agbára o Ọlọ́run mi kò lè di bàjẹ́ ò láéláé. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba kò lè dúró. Agbára èṣù dà o kò sí ó tí wó pariwo. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò sí ó tí wó, kò máa sí ó tí wó, kò sí ó tí wó. Agbára èṣù ó wó nínú ayé mi, nínú ayé rẹ. Ó fa ìjọba Sátánì yá, ó fa ìjọba òkùnkùn yá, ó fa ìjọba àìsàn yá, ó fa ìjọba ẹ̀ṣẹ̀ yá, ó fa ìjọba àìní yá, ó fa ìjọba òṣì yá, ó fa ìjọba ìdààmú ayé, ó fa ya pẹ́rẹpẹ́rẹ. Kò sí ó tí wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà kò máa sí ó tí wó. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ o nínú ayé mi, nínú ayé rẹ̀. Gbogbo agbára tó ń búramúra mọ́ mi, tó ń búramúra mọ́ ẹ, agbára Jésù máa lù wọ́n bolẹ̀ sọ́pá mi. Ìmọ̀ rẹ̀ ga jù tèṣù lọ. Ọlọ́run kò ṣeun tì ní ọ́. Oṣù ayé kò lè di ọlọ́nà iṣẹ́ rẹ̀. Ajé ayé kò lè di ọlọ́nà iṣẹ́ rẹ̀ bàbá. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ. Hallelujah. Agbára yẹn ó máa fi àjùlọ hàn àwọn ọ̀tá lórí ọ̀rọ̀ ayé mi àti lórí ọ̀rọ̀ ayé ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí. Lópin ọ̀sẹ̀ yìí ìyanu gbangba, ìyanu kàbìtì, ìyanu jọ̀rọ̀jọ̀rọ̀ lọ́lọ́run máa ṣe fẹ́mi àti ẹ lórúkọ Jésù. Àmín.